Mo kí gbogbo ọmọ kóòtù òjíire ẹ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Lórí àròjinlẹ̀ Yorùbá tòní, Yorùbá bọ̀ Yorùbá ní tí a bá ń pa ẹ̀pà fáfọ́jú a máa ń súfèé ni kó má bàa rò pé gbogbo ẹ̀pà láti jẹ tán. Kí ni ìtumọ̀ èyí àti pé nígbà wo pàtó la lè pa òwe yìí? Ẹ ti mọ̀ pé afọ́jú kò ríran, ẹni tó sì ń pa ẹ̀pà fún un tó bá ti ń súfèé ńkọ́, afọ́jú ò ti mọ̀ pé kò jẹ ẹ̀pà òun. Òun náà ni mo ṣe ń gba gbogbo àwọn aṣíwájú tó wà nílé iṣẹ́ ńláńlá àbí lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà àbí tọlọ́dan ni. Tẹ́ ẹ bá ṣáà ti jẹ́ aṣíwájú, gbogbo tẹ́ ẹ̀ ń bá ń ṣe ẹ máa ṣe hàn torí àwọn ọmọ lẹ́yìn yín kán má rò bóyá gbogbo owó wọn àbí gbogbo ohun àlùmọ́ọ́nì wọn lẹ̀ ti kó tán o. Òun náà ni Yorùbá fi gbọ́n tí wọ́n lọ́gbọ́n púpọ̀ tí wọ́n fi sọ pé tí a bá ń pa ẹ̀pà fáfọ́jú a máa ń súfèé ni kán má rò pé gbogbo ẹ̀pà bẹ́ẹ̀ láti jẹ tán o. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.